Ose ohun ọdẹ ìṣe orin ẹ dákọ yín bàbá ọdẹ odò. Àsákì Ṣítù ọmọ Òpómúléró Mọjà Àlè lé Òjògbó Ògún. Ọdẹ ni Ọdẹ díẹ̀, ọdẹ náà ni ẹja díẹ̀, ẹja pípa, ọdẹ díẹ̀. lédè kan ọdẹ apẹja ni. Ṣé ẹ kọ́ iṣẹ́ ọdẹ odò yìí ni? Ta lọkọ yín, ta lọ̀gá yín? Àbúrò bàbá mi, Àbúrò bàbá yín àbúrò dádì mi lọkọ yín ní iṣẹ́ odò. Ó sì ń bẹ̀gbẹ́, máa mọ́ bá lọ ọ̀gbẹ́. ẹ máa ń bá lọ ọ̀gbẹ́? Ọmọ bá wọn lọ ọ̀gbẹ́. Ọdẹ apẹran Àná ló àtọdẹ odò jẹ́ ń sọ méjèèjì pé méjèèjì ni. Ṣé wọ́n wá ṣé wọ́n yàṣẹ́ fún yín ni? Wọ́n yàṣẹ́ fún mi. Àná wọn kọ́ mi ní iṣẹ́ ẹja pípa, àná wọn iṣẹ́ ọdẹ ṣíṣe. À ń lọ ọ̀gbẹ́ o, màá máa mú mi lẹ́yìn débi pé tí wọ́n bá ta ẹran kan bàn tó bá jẹ́ pé kinní èmi ni wọ́n ó ké sí tájọ lọ. Ọdẹ méjèèjì lẹ ń ṣe. Bẹ́ẹ̀ni. Ó yẹ sọ ìrírí yín fún wa nídìí iṣẹ́ ẹran pípa ká tó wá bọ́ síbi tó lólódò. Ẹ ṣeun olóòtú. Bí ẹran pípa, ẹni tó jábúrú dádì mi tí wọ́n bá ń lọ ọ̀gbẹ́ wọn ó mú mi lọ. Tá a bá dàárín kan òru ó mú lálẹ́, tá a bá dàárín kan nínú igbó, tá a bá dàárín kan òtútù ó mú. Ìyẹn jìnnà sí wọn, wọ́n kékeré mọ́ jìnnà. Ó wá ṣẹlẹ̀ pé àwa ibì kan wà ń bẹ tí wọ́n máa dẹ̀gbẹ́ lọ. Tó bá di ní ọ̀sán báyìí ẹ rí àwọn ọ̀yà tí ó pọ̀ lọ rẹ̀gẹ̀dẹ̀. Tó bá dọ̀sán tá a bá lọ dẹ bá a kájá lọ bá a ṣe gbogbo ẹ̀ àní rí nǹkan kan. Àní rí nǹkan kan. Ó ń gbọ́ yín. Àmọ́ gbà tí ó di gbogbo ìgbà wọ́n wá ní bó bá dijọ́ kan kí n ká lọ. A sì dé àárín àwọn igi kan wọ́n wà tó jẹ́ pé wọ́n léwé gbògòdò báyìí. A sì débẹ̀ wọ́n ṣe kìnìún wọn ní tó bá ti di ní alẹ́ à ń bọ̀. Nígbà débẹ̀ èrò tí wọ́n pa tó 15. Ehoro tó lé tí wọ́n pọ̀ ọ̀yà 9 nínú gbòǹ níbẹ̀ tó àìwá lọ nídòójúmọ́. Débi pé tí wọ́n bá ta ẹran níbọn tí wọn ò bá rí ẹran tẹ́ran wọn ò bá dúró, èmi náà ni wọ́n mú lẹ́yìn. Gbogbo bí wọ́n ti ṣe tẹ́ran bá sọnù, tó bá sọnù ó kú ni o, ó yè ni o, bó ló ṣe o. Kíní kan bẹ tí wọ́n fi máa béèrè. Bí kínú bí kínníkínní ọ̀hún. Oògùn náà ni. Wọ́n fi ṣàyẹ̀wò. Wọ́n fi ṣe àyẹ̀wò bó bá kú wọ́n mọ̀, bó bá sì jẹ́ pé kò kú ó lọ kò ní kú rà wọ́n mọ̀. Nígbà tẹ́ ń tẹ̀lé wọn nù. Nígbà tí ń tẹ̀lé wọn. Nígbà tẹ́ tó ń tẹ̀lé wọn náà kí ni ìrírí yín mìíràn lẹ́yìn wọn? Owó ìrírí tí mo rí ojú wípé màmá mi fẹ́ kí n tẹ̀lé wọn lọ pípọ̀ yóò pé ẹ̀yin méjèèjì ẹ ṣe máa àbúrò bàbá rẹ ń lọ ọ̀gbẹ́ ó tó máa tẹ̀lé. ń wọgbó ìwọ náà ó tó wá tẹ̀lé màmá yóò tẹ̀lé wọn ni. Orí màmá ò ní gbà. Ẹ̀rù sì ń bẹ ń gbogbo ìgbà. Débi pé tí ìyá bá bá ọmọ wí bàbá ò gbọdọ̀, tàbí bàbá bá bá ọmọ wí ìyá ò tó bẹ́ẹ̀ kó sọ̀rọ̀. Pé ó ṣe lè ná mọ́ mi ọ̀dà bíi ti sìn. Ọ̀dọ̀ ọmọ bí ni. Àbí tí wọ́n wí fún náà ni wọ́n pèsè ọgbọ́n ọmọ wá láti ilé yín ni. Nígbà tẹ́yìn náà wá dípẹ́ gba yọ̀ǹda sẹ́yìn náà wá dẹ́gbò. Èmi ò ìgbà tí mo tó di pé mo gbà yọ̀ǹda mo padà sí ibi iṣẹ́ mọ́tò. Nígbà mo kúrò níbi mọ́tò tí mo rí wípé kò tẹ́ mi lọ́rùn mo padà síbi odò dídẹ. Odò dídẹ. Iṣẹ́ àárọ̀ ọjọ́ lẹ́yìn jókòó tí. Ni mò ń ṣe di sin pápá. Báwọn ṣe à ń dẹgbò láwọn tó ń jẹ káàkiri. N ò ṣe mọ́. Kí wàá làwọn ìrírí yín lóríṣiríṣi nídìí iṣẹ́ odò nídìí iṣẹ́ ẹja pípa?
olóòtú naam ẹ pẹ́ fún wa. naam Tí ọkọ jẹ́ àkọ́kọ́ kúkúrú kan, mo ń lọ sí odò ní alẹ́ ọjọ́ tí n bá ti lọ odò lálẹ́, àwọn iná kan kọjá lójú ọ̀nà báyìí, tó bá yá á rí lórí igi báyìí yóò máa tàn, èmi ó sì kọjá ń tèmi, gbọ́ wá di tó tún di bí ẹ̀ẹ̀mẹ́ta ti ń tan náà. Akínlódé ọ̀n bá tiẹ̀ lọ èmi ń bá tèmi lọ, ẹ̀fọ́ ìlẹ́fọ̀ láwo iná ń kú. Ó wá dijọ́ kejì tí mo tún wà ń bọ̀, mo wá rí àáyá kan lórí igi báyìí, èmi sì máa fi rọ́bà sínú kẹ́ni, àáyá ń ṣe báyìí, mo sì ta àáyá ní rọ́bà pàmò, àáyá ń bọ́ ní omi ìwùdú báyìí lọ, ó ké ní ìbá, ó ké omi odò ń ké yípo báyìí. Mo ní kí bó ṣe ré bọ́nú omi ń, mo rò pé ọwọ́ rọ́bà ni, mo lù ú ní kùkù lẹ́yìn, mo fa ìrù ẹ̀ ní ìbá rí mọ́. Mo wá ilẹ̀ ọgbọ́, mo tún sọ fáwọn èèyàn, wọ́n ní Ọlọ́run lọ́mọ yọ ọ́. Wọ́n gbọ́ bàbá. Wọ́n lọ́lọ́run lọ́mọ yọ ọ́ tó sọ, mo ní ìsọ̀rú ẹ lẹ̀, ẹ mọ̀ pé bí rọ́bà ṣe bá tó dojú dé inú omi báyìí, èmi lù ú kùkù, mo fa ìrù níyọ̀, mo rí mọ́. Ìrù yọ̀ mọ́ yín lọ́wọ́ ni. Ìrù yọ̀ mọ́ mi lọ́wọ́, àwa àrí àtó mẹ́ta tá a wá, ẹ̀gbọ́n mi orí adé àjọ wá àáyá ǹjọ́ náà, àrí àbáṣà ìwálé. Mo ṣe wá di tó kẹta tí mo tún ń lọ odò, ó tún tó dédé aago kan, bójú bá ti rò mí máa lo oko, iná kan wà báwọn, olúwẹ̀ sì ń sa igi ní kíní báyìí pa bí mi báyìí ti dé oko, ń rọra dá iná torí bí n bá jáde lódò tí ń ti yáná, ń sa igi pa bóyá lọ tán náà, wọ́n ń ṣe tiẹ̀, èmi ń ṣe tèmi. Èsì tí ó gbé oníṣe báwọn ní bẹ́ẹ̀ náà ló ṣe lánàá tó lọ tara wọn ní rọ́bà. ń sọ fún yín bẹ́ẹ̀. ń sọ báwọn tèmi lèmi ń ṣe nígbà tó pé èèyàn nǹkan ń fẹjú sí mi, kí ni ta ni mo mọ̀ tó ràn tí fi ń fẹjú sí mi. Wọ́n lọ gbọ́dọ̀ wá mọ́ o. Mo ní gbọ́dọ̀ wá odò mọ́. gbọ́dọ̀ gba náà bẹ̀ mọ́. Inú nísàlẹ̀ abínẹ́sì ìsàlẹ̀ abínẹ́sì. Níbo lẹ́wà máa gbà. Tó àjọ ń bẹ̀ náà ni bó ṣe tó wá di ìlọ níjọ́ kejì níjọ́ kẹta, ìgbà tí mo tún wá lọ. Ọ̀rọ̀ rẹ̀ tó sọ ló lé yìí. Ńkọ́ èmi ní ìsinmi ní ìrẹ́mọ̀ pé béèyàn bá lọ gbogbo ìgbà yóò rẹ́ èèyàn. Ebi ni ẹ máa wò. Béèyàn bá lọ gbogbo ìgbà yóò rẹ́ èèyàn. Ìlọ n ò jíjọ́ tí mo tún wá lọ, n ò rí ẹnì kankan, mo wá sùn ní bí mo ṣe dóko, mo wá dáná, mo lọ de àwọn irinṣẹ́, mo sùn nínú ahéré wọn. Wọ́n ń pè ẹnìkan ló sùn nínú ahéré wọn, ẹnìkan ló sùn. Àwọn sọ olúwẹ̀ dúró lẹ́yìn ahéré pé ẹnìkan ló sùn nínú ahéré wọn. Ṣé ń wá yẹn tiẹ̀ ni. N ò dáhùn. Gbọ́ pẹ́ bí wọ́n ṣe lọ, nǹkan dá òkìtì mẹ́ta kan sí ibẹ̀, ọ̀kan wà báyìí, àárín ibẹ̀ láyéré wà, yẹn wà ní oorun wẹ́ tí mo sùn báyìí yẹn ń lùlù. Wọ́n ń lu ìlù gidi gan, tí wọ́n ń pòwe. Èyí ṣe tèmi ni mò ń ṣe. Bó ṣe yá wọn ò lùlù mọ́, gbé èmi náà bóde, bí mo ṣe bóde, èmi náà bóde bí ẹ̀kọ́ tí àwọn bàbá wa kí wọ́n máa ṣe. Bí ọkùnrin. Tó mo bóde, mo ṣe jáde sí ìgbọ́lù kankan mọ́, atẹ́gùn fẹ́, òtútù fẹ́ mú mi, mo tún bọ́ bí iná. Tó bá a ṣe sínú bámbámbámbámbám. Àmọ́ ètò ṣe ti ẹja míì, omi ń bẹ tí ó jẹ́ pé téèyàn ò bá ṣe tutù èèyàn ò lè pa. Ẹja. Bẹ́ẹ̀ sì ń wà wọn. Irú ẹja wo. Ẹja odò náà ni. Kí ló kọ ẹ. Àrọ̀ ń bẹ. Àrọ̀ wà. Aborí ń bẹ. Aborí. Kóńkó ń bẹ. Kóńkó. Ẹja náà ni. Ẹja náà ni. Ìyí onípè mẹ́ta ni kóńkó, wọ́n ń pè ní yàmọ̀dágun. Ẹja náà ni jẹ́ yàmọ̀dágun. Ẹja náà ni. Àmín. Tí èèyàn lè mọ rí wọn báyìí tí wọ́n mọ̀ sí ìtẹ́ ẹ bá dẹni iṣẹ́, kò ní mú wọn. Àmọ́ ó ní bí èèyàn ṣe é ṣe tó bá di pé ń di gbogbo ìgbà pé
tá a bá wá béèrè wọn ó pé ẹni tó ń sìn wọ́n ni òfin hàn lẹ̀ ni òfin àwa tá a wá jẹ́ pé iṣẹ́ làwa fi ń ṣe ẹ mọ yọ̀ọ̀dá tiwa náà fún wa. àbí làáfi bá ń rí ọ̀wọ́ wọn tá à ń rí bí èèyàn ṣe wà nù. bàbá àwọn ìṣòro wo lẹ ń bá pàdé níbi ẹja kọ̀ọ̀kan? fẹ́ rí oríṣiríṣi ni kọ́lọ́run máa ṣàánú wa. àmín. wọ́n ní bọ́dẹ bá rò yàtọ̀ bá rò sẹ́ ọ̀pọ̀ ẹran kò ní bẹ́ẹ̀ nìkan kan jẹ́. lédè kan tíyàn bá pa ẹja míì tí ò bá sí ìtùtù. irú ẹja wo? àwọn ẹja kan bẹ tó jẹ́ pé ó tó déédéé èèyàn báyìí. ẹ wá gbọ́dọ̀ ṣètùtù. èèyàn ó ṣètùtù. kí ló fà á? ẹja ni kéèyàn fi jẹ ká. téèyàn ò bá ṣètùtù kò ní rí míì mọ́ àti pé ara kò ní gbádùn. ni wọ́n fi pé kéèyàn ò ṣe é. ewu wà níbi iṣẹ́ yẹn náà. ọ wà o. jẹ́ ní ìdojúkọ nípa àwọn ẹja pípa yìí ni. ètò wa ń bẹ̀ náà ò dúpẹ́. àwa náà sì máa ń ní ìdojúkọ nípa iṣẹ́ ọdẹ. èyí tí ó ṣe pàtàkì ni wípé bí kéèyàn lọ ń gbà mí kò mọ̀ rí téèyàn bá sì lọ tí ò rí ìyẹn a máa dọ́gbọ́n náà tí àwọn bàbá ṣe kí ṣe kéèyàn ó dára dé ní ṣíṣe ni tó fi jẹ́ pé ebi ò ní máa pààyàn. ṣe bí wọ́n ní àìrodò kákẹ́yìn iná. èèyàn a máa kọ ẹ̀yìn iná ń gbà mí tí ò ní ṣe wí fara lé pé àpá nǹkan kan wọ́n lè pé èèyàn ti tà lójú ọ̀nà. kí wá làwọn ìrírí yín ṣiṣẹ́ tẹ̀lé nípasẹ̀ odò yẹn? ìrírí tí tá a rí ń bẹ̀ ni wípé láàrin kan tí a bá lo odò àwọn tó jẹ́ Yorùbá àtàwọn ará wa gan ni wọ́n kò dojú ọ̀tá kó ni. kí ló dé? wọ́n pè é ìwọ ń rí pípọ̀ ìwọ ń ṣe nǹkan kan kádàrá kálukú kù. pé ẹ̀ ń pẹja jù wọn lọ. kádàrá kálukú kù kò sí papọ̀ mi ò ní rí. ọ̀dà kí làwọn àǹfààní tẹ́ ẹ ti rí jẹ nídìí iṣẹ́ odò pípa ẹja yìí? Ọlọ́run ṣe mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o àwọn ọmọ mi tí mo bí ni mo fi ń tọ́ wọn tí wọ́n fi ń lọ sùkúù owó tí mo ń rí ni mo fi ń tọ́ wọn. ọ̀tọ̀ ọmọ ṣẹ́ mélòó tẹ́ ẹ ti kọ́ ṣẹ́? èmi ò kọ́ ọmọ ń ṣẹ́ mo sì kọ́ ọmọ ń ṣẹ́ torí pé tá a bá wà tá a bá jọ jẹ́ mẹ́mbà bá ń pè jájọ máa lọ ẹnìkan wọ́n máa pòwe pé kọ́ mi bá sì pẹja ni mọ́bò ń lẹ́ja jẹ torí tó tí n bá jẹ ẹja tán kí ló tún kù tí n tó máa jẹ ń pè bá a ṣe é ṣe ní wọ́n sì ń ṣàdúrà jì sí i. àwọn ẹja nìkan kọ́ ní ń bẹ lódò? ẹja nìkan kọ́. irú àwọn akẹ́tọ̀ ni? ọ̀nì ń bẹ lódò. ọ̀nì ń bẹ débi pé téèyàn tó bá ríyàn gan yóò múra pé wọ́n jà ni. ṣé ẹ bá ọ̀nì pàdé rí? tó ńjọ́ tí mo bá ọ̀nì pàdé lọ́pẹ́lọpẹ́ ọlá àwọn bàbá wa torí bọ́ bá ti rí náà báyìí kò tiẹ̀ gbọ́dọ̀ rí náà tọ́sí tó bá rí náà báyìí yóò máa bọ̀ ni. ṣé ọ̀nì. ṣé kálí yẹn gbé ni? à ń dẹ ìwò à ń dẹ kálí tí èèyàn bá fẹ́ pa tó bá ti fi kinní kan bọ ìwò tó tóbi yóò wá gbé àmọ́ kó tó di wípé ó débi kálí tó bá ti ń dẹ báyìí yóò wọ náà wá sáré wá báyàn tí ó fi bùyàn jẹ àmọ́ síbẹ̀síbẹ̀. ṣé kò bùyàn jẹ rí? Ọlọ́run ò wí lọ́nà bàbá. ṣé ẹ ti fi kálí parí? mo ti fi kálí parí. bó o lẹ ṣe ṣe? gbà tá a pa wọn ò gbé wálé wá kun inú omi ni wọ́n ti kun. kò yé mi inú omi báwo? torí nínú omi ni wọ́n gbé tí wọ́n ti kun torí esin rẹ̀ wọ́n ní kò gbọ́dọ̀ kan ẹ̀fọ́ mọ́yàn tàbí kí wọ́n kun nínú yàrá tí wọ́n ti tilẹ̀kùn. wọ́n ní esin ò gbọ́dọ̀ balẹ̀. kọ́ wá balẹ̀ èèyàn. kí ni ó ṣẹlẹ̀? ohun tí mú wọn máa dánú gbogbo ní kọ́lọ́ mọ́jọ ṣẹlẹ̀ sí ìran gbogbo wa. wọ́n ní ní máa ṣẹlẹ̀ sí wọn ní ìjẹ́ kí wọ́n kun ní
gbangba inú odò tàbí inú ilé ni wọ́n gbé sí tí èsì òfin ní bà sí. wọ́n wà máa kún ẹran nínú odò. wọ́n kún tí wọ́n bá ti tẹ́ ẹ lẹ́ báyìí níbẹ̀ wọ́n ti máa bí omi ti ṣe báyìí níbẹ̀ wọ́n ti máa kún láti ń kún gbogbo kinní rẹ̀ èsì òní ríbi kún. bàbá olódò irú ọ̀nì báyẹn mélòó lẹ parí? méjì náà mo parí o. odò náà lẹ sì ti kún. odò ni àmọ́ kí sásìkò sìn torí gbà náà wọ́n ṣẹ̀ṣẹ̀ dá Erelú yìí lẹ̀ ni torí nísìnyí kò sí ọ̀nì kankan bí tiẹ̀ ń bẹ igbó òjé yìí ò lè rí hàn. irú àwọn ẹran wo ló tún yàtọ̀ sí ẹja tí ń bẹ nú odò? tí ò náà ń bẹ nú odò. ẹran mi ń bẹ nú odò àmọ́ kò wọ́pọ̀ ní odò lọ́dọ̀ wa ní. àwọn ẹran wo? bí gbogbo ẹran tí ń bẹ ń pápá ní ń bẹ nínú odò àmọ́ kò sí nígbà tó mi ò tóbi ní èèyàn ò lè rí. ṣé àwọn python ìyẹn òjòlá àbí èrè odò ni à ń gbé. odò náà ń gbé. ṣé ẹ bá wọn pàdé rí? mo bá pàdé rí kódà nígbà náà iná kámbẹ́ẹ̀dì ni mo gbé mọ́ lọ wo ní iṣẹ́. bí mo ṣe fẹ́ wọdò báyìí ni mo rí iná rẹ̀ kò sì gbọdọ̀ jiná. ẹ rí ojú rẹ̀ àbí? ojú rẹ̀ ẹ rí? mo rí ojú rẹ̀ kò sì gbọdọ̀ jiná ó múra àjà ni. ìyẹn èrè ó náà gbọdọ̀ rí iná. yóò múra àjà ni tó bá ti rí iná lálẹ́ yóò máa tọ iná ń bọ̀ ni àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run fún wa níṣẹ́gun lórí rẹ̀. nígbà tí ó ti ń tọ́nà yẹn bọ̀ rí. ń tọ́ bọ̀. kí lẹ wá ṣe? àjọ pàdé náà ni. nígbà tẹ pàdé ẹ̀. nígbà pàdé ó fẹ́ lo agbára kó wọn lọ́mọ èèyàn kó fi fà á Ọlọ́run sì kó àwa náà ní ẹ̀bùn tán bàbá wa fún wa. ó fẹ́ lọ́mọ yín. kí lẹ wá ṣe? torí tó bá ti lọ́mọ yàn báyìí yóò fi kinní sí yàn lágbọ́n báyìí yóò fà yóò ná yàn tàtàtàn. kílẹ̀ bó lẹ wá ti bọ́ lọ́wọ́ rẹ̀? ọgbọ́n ọdún tán bàbá wa kọ́ wa náà ni. ẹ fẹ́ kọ́ mi lọ́gbọ́n yẹn ni torí èmi náà lè dẹ̀gbẹ́ lọ kí n pàdé olúfà kó wa máa sáré bọ̀ lọ́dọ̀ mi kí n sàtànà àbí yóò sì rí náà ọgbọ́n wo máa fi bọ́ lọ́wọ́. tó bá ṣe pé ọba bá ẹ fáwọn ọdẹ gbó náà ní ìdánilẹ́kọ̀ọ́. tó bá ṣe pé ọba jẹ́ pé ògìgì ni ẹ lù náà ta pa tàbí kẹ́ ẹ dojú náà délẹ̀ kò sì rí àmọ́ tí ì bá sògìgì wọ́n nílẹ̀ sú ọ lóko ọ̀njáyà tó sùn ni bó bá ti gbà náà lè yan jọ fún rè èèyàn. èèyàn wà jẹ́ kọ́ lọ́mọ yàn. èèyàn ò ní gbà. ṣé ẹ̀yin mà le. tó Ọlọ́run ni. àwọn erinmi lókun ń kọ́. àwọn erinmi lókun pàdé rí. bàbá ṣé téèyàn ọba mọ odò wẹ̀ ṣó lè ṣiṣẹ́ pẹjapẹja tẹ̀sí? èèyàn ò lè ṣe o. èèyàn ò lè ṣe. yóò bá máa ṣe lóko etí lílajì ẹ lè ro lókù tí ó máa dúró létí etí báyìí. yóò ní wọnú odò. létí etí odò báyìí. wọ́n mà ní ejò ń bẹ́nu odò. ọgbọ́n wo lẹ gbà bọ́ lọ́wọ́ àwọn ejò tí ń gbénu odò? wọn ò ní dọ́dọ̀ èèyàn. wọn ń dọ́dọ̀ yín báwo? mo rò pé ń tàn bàbá wa fún wa. síbẹ̀ yẹn lẹ lọ bá wọn ní tẹ́rítírì wọn. mo rò pé ń tàn bàbá wa fún wa kò ní jẹ́ wọn ó lè dọ́dọ̀ wa. ok ẹ ti lóògùn bí àwọn nǹkan tó bá burú báyẹn tí wọn fi dọ́dọ̀ yín. wọn ò ní dọ́dọ̀ wa. tẹ iṣẹ́ ẹja pípa sóná tó nílò oògùn ni. kò sí iṣẹ́ tí ò lóògùn o kò sí iṣẹ́ tí ò lóògùn. kí làwọn àrànlọ́wọ́ àbí bùkátà tẹ ti fi iṣẹ́ ẹja pípa yìí tẹ fi gbọ́. àwọn ọmọ mi mo fi rán wọn sùkúrù. tí n bá sì fẹ́ ṣe nǹkan tí n bá fẹ́ gbọ́ bùkátà mi tí ì ṣe táwọn ọmọ Ọlọ́run níbẹ̀ náà ni mo ti ń rówó tí mo fi ń ṣe. tí àná yín bá kú. níbẹ̀ náà ni. tí wọ́n bá ní wọ́n ti dájọ́ òkú wọn parí ẹ̀ ní ọjọ́ mẹ́jọ. pẹ̀lú ògo Ọlọ́run Ọlọ́run àti ẹ̀mọ́ tètè bòyàn láti rí èèyàn bí ìgbà téèyàn kó síbì kan
tó gbé síbi kan tọ́lọ kó bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe. Tí wọn ní àìrodò akẹ́yìn náà lẹ́ẹ̀kan téèyàn bá rodò tó kẹ́yìn náà lórí pọ́fẹ́sì náwó ó dé tí ò rẹ́ japa ẹ dákun ọgbọ́n kìnlẹ̀ dà sí. Kò ní wáyé. Kò ní wáyé. Wàláhì. Ẹ dára yín lójú bẹ́ẹ̀. Kò ní wáyé. Ọjọ́ yẹn ò ní ṣẹlẹ̀. Yóò tún pọ̀ sí ni. Wọn ò tó bẹ́ẹ̀. Yóò tún pọ̀ sí ni. Ó ní agbára o. Níjọ́ wo ni inú yín bàjẹ́ jù lọ́rọ̀ ọ̀sẹ̀ ẹja pípa tẹ́ ń ṣe àṣìṣe ilé ìṣẹ̀lẹ̀ fún mi. Ọjọ́ kan náà tó jẹ́ pé mo fẹ́ ṣe nǹkan tí n ò rí owó tí n rí àṣírí tí máa fi ṣe dán nínú mi bàjẹ́. Àmọ́ ẹsẹ̀kẹsẹ̀ náà nígbà táyì pé kínní Ọlọ́run ti bò ó. Ó bò àṣírí yẹn. Ó bò ó. Ẹnìkan yá yín lówó. Ó fún mi bí ipa ìfira wa ṣe àwa tá a jọ ń bẹ. Ẹ ti kọ̀ yẹn náà. Bó ṣe rí nù. Mo ní jẹ iṣẹ́ odò ti jẹ́ ẹ̀kọ́ yẹn náà jọ náà. Akọ̀yìn náà ó wáyé bẹ́ẹ̀ ni. Ẹ ti kọ̀ yẹn náà nù wọn láì rodò akọ̀yìn náà èèyàn kọ̀ yẹn náà jọ kan o. Wọ́n sì ní àwọn ọdẹ náà máa pa òwe tiwọn náà tẹ̀yìn apẹja bá ní àìrodò akọ̀yìn náà àwọn ọdẹ náà ó ní ẹjọ́ kan ṣoṣo Ògún bí ọba rú ni lágbára ni. Bó ṣe rí gan-an. Ìjọ kan ṣoṣo Ògún àìmọye ọjọ́ ìlògùn náà tí ẹnìkan kan ò ti ro lágbára tó náà jẹ ọ̀fẹ́ lọ́bẹ̀. Ọ̀fẹ́ lọ́bẹ̀. Bàbá ọdẹ odò bàbá ọdẹ apẹja iṣẹ́ yín yìí ó lágbára díẹ̀. Ó lágbára díẹ̀. Tí ẹnìkan bá dẹ kálì sódò tẹ́yìn náà dẹ tẹ́já wa tọrùn bọ kálì tiẹ̀ ní ẹja ńlá tó wá tí ẹja ń wá gbé kálì káàkiri tó wá gbé wá kọlu kálì tíyàn náà tó mú ta ló lẹ́jà. A mọ̀ bá ṣe yanjú ẹ̀. A mọ̀ bá ṣe yanjú rẹ̀. Tó bá ṣe pé ètò bá ti kọ́ mú tó gbé lù kan a mọ̀ nígbà bá jọ dúró tá a rí. Ṣé ẹ bá pa ni àbí pẹ́pẹ́ ládé ni. Ẹni tó wáyé pé tẹnìkan ló gbé wá bá tìbí ló gbé wá bá tìbí a mọ̀ a rí àmì rẹ̀. Ẹ bá wá mọ̀ nǹkan. Tá a bá mọ̀ a pè ó ń tì tàbí tá a bá jọ dúró nẹ́ẹ̀tì rẹ ló mú kíní yìí o wáyé jẹ́ pé tèmi ló mú òun náà sọ ọ̀rọ̀ àpèrà wa o lè pé máa mú lọ bá di pé máa mú lọ bí n bá tà máa fún un ní tó bá yẹ kí n fún un torí Ògún. Torí Ògún. Ṣé ẹ̀yin ọdẹ odò nígbà tẹ́ ẹ bá sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ bọ̀ ẹ nítorí Ògún ṣé bí torí Iyemọja ló yẹ ká ẹ máa sọ. Ògún kan náà ni. Ògún kan náà ni. ẹ ti yọ Iyemọja kó ń bẹ. Ṣé ẹ rí Iyemọja ń bẹ Iyemọja ń bẹ Ògún sì ń bẹ ètí kálukú tó bá yàn láàyò ni ó dà kọ. Àwọn tí ń ṣe Iyemọja ni wọ́n lè pé Iyemọja. Olódó làwọn náà. Olódó làwọn náà. Ó lè ṣe kó jẹ́ pé Iyemọja làwọn ń ṣe kí wọ́n mọ̀ dẹ̀dọ̀. Àmọ́ Ògún ní pẹ̀ràn pápá fún yàn ní pàtòdò fún yàn. Ṣé ẹ rí Iyemọja rí. Ìrírí o. Ìjọ tẹ̀ tí ń wọnú odò. Ìrírí. Ẹ rí Olúwẹ̀ rírí. Ìrírí. Ẹ sì gbà pé wọ́n wà. Wọ́n ní ó ń bẹ. Ṣé ẹ rí Ògún rí. Ẹ rí Ògún rí. Ògún. Mi ò rógùn rí àmọ́ mo rò pé ìdílé wa Òjògbó Ògún ni. Ṣé Ògún náà wà. Ṣógún wà. Ògún bẹ. Ṣé ẹ gbà pé Iyemọja náà wà. Àwọn tó gbàgbọ́ wọ́n gbà pé Iyemọja ń bẹ àmọ́ lọ́dọ̀ tí èmi mo rò pé Òjògbó Ògún ni ilé mi bàbá mi
ẹ sì gbogbo mo gba Ògún gbọ́. ẹ kàn ń pa Yemọja lẹ́jà ni. Ah, Ẹ̀hẹ́n. àgbáyé Ṣé tẹ́ ẹ bá fẹ́ rúbọ tẹ́ ẹ bá fẹ́ ṣètùtù wípé kẹ́ ẹ lè pa ẹja ṣé di Ògún lẹ máa gbé lọ àbọ̀dọ̀ Yemọja? ó pín sí méjì. A lè gbé tí èmi bá fẹ́ ṣètùtù pé iṣẹ́ tí mò ń ṣe pé fẹ́ pa ẹja fẹ́ ṣènáwó. màá Ògún ni màá kọ́, Ògún ni màá fún ní obì. Ó ní bí wọ́n ṣe é pè. ẹ ní náà ní Yemọja. Yemọja náà ń bẹ. ẹ ní gbé oúnjẹ tiẹ̀ náà lọ rẹ̀. tó àwọn tó bá ní kíní sí wọn lè gbé lọ. Àmọ́ Ògún ní tèmi. Ògún lẹ máa rán sí Yemọja. Ẹ̀yin ò lè lọ ọ̀dọ̀ rẹ̀ direct pé fún mi ní nǹkan báyìí o. Kò tiẹ̀ ní dúró lọ́wọ́, kò ní dọ́dọ̀ wa. Ògún làwa lè tètè pè tó fi lè dáhùn. Bó ni Yemọja ṣe máa rí? Ìmọ̀ o. Ìmọ̀ Yemọja bí ṣe rí o. Wọ́n kàn ń pè Yemọja ni. Ẹ dàmọ̀. Ìdàmọ̀. Wọ́n ní àwọn ẹja kan pé ẹsẹ̀ èèyàn ní ń bẹ lẹ́sẹ̀ wọn. Èyí tẹ́ ẹ sì ń wọnú odò iná rí ìgbà míì ẹ wọnú odò ẹ mú òkun ẹ ṣe gbogbo ẹ̀. Bó ṣe rí nù. Ẹja tí ó lẹ́sẹ̀ èèyàn ṣe ẹ ti rí rí. Èmi ò rí ní kò sí ní ọ̀dọ̀ wa ní téèyàn ọba sì rí gbogbo àwọn ìlú míì tó jẹ́ pé bí òkun odò ńláńlá ni a lọ wà. Kò sí ní ọ̀dọ̀ wa ní. Ṣé ẹ dá odò tiyẹn nẹ́ni ẹ ti máa dẹ́gbẹ́ yẹn? Ẹ ní odò tó wà ní Ọ̀yọ́ stéètì láti lè ṣiṣẹ́. Ẹ dá kálukú ọ̀dá ibú tiẹ̀ ní. Ẹ̀yin ọ̀dàbú ní. Pé ibú tí mo máa dẹ lọ́dọọdún rèé o kẹ́nikẹ́ni kọ́mọdé bẹ́ẹ̀ o. Kò ṣeé ṣe bẹ́ẹ̀ ẹnìkan jẹ́ kí ilé ọ̀fẹ́ tá a bá jọ dẹ ètè mi dẹ tí n bá ké sóńtì tó bá dìgbà tí èmi náà bá fẹ́ dẹ tiẹ̀ yóò ké sí mi náà á jọ lọ ibi tiẹ̀ náà tí ò jẹ́ a lè ṣe pé ibú tiẹ̀ ni ọmọ dẹnu. Ọjọ́ wo lẹ lè gbàgbé láéláé nídìí iṣẹ́ odò yìí? Gbogbo ọjọ́ ló dáa. Gbogbo ọjọ́ ló dáa. Níjọ́ wo nínú yẹn dùn jù nídìí iṣẹ́ odò yìí tó jẹ́ wípé Yemọja ọ̀dà yẹn lọ́la ń bẹ̀? Tí n bá lọ tí mo rí àǹfààní inú mi á dùn. Bó bá sì jẹ́ pé ó tún kù díẹ̀ á ti mọ̀ pé ọjọ́ gbogbo èrí bákan náà. Ọjọ́ gbogbo èrí bákan náà. èrí bákan náà. Wọ́n lẹ́yìn ọdẹ apẹja wọ́n lẹ́ lóògùn àwọn ọdẹ tí ń dẹgbó lọ. Àgbọnù. Ọdẹ apẹja ò lóògùn gbogbo kálukú náà jọ fi ń ranra wọn lọ́wọ́ ni. Ẹnìkan ò lè pòun ju ẹnìkan lọ. Lédè kan ẹ gbé gbòòsà yẹn fún àwọn ọdẹ adẹgbó wípé àwọn lọ̀gá yín. Ọdẹ náà lọdẹ. Ọdẹ lọdẹ. Mo ti là á. Ọdẹ apẹja ọdẹ ni. Ọdẹ agbẹdẹgbó ọdẹ ni. Ọdẹ ni wọn. Tí kálukú ń pa yàtọ̀ bí kálukú ṣe lóògùn ọ̀tọ̀ọ̀tọ̀ ni ṣùgbọ́n ọdẹ àpẹ gbé fún àwọn ọdẹ àpẹẹrán pé àwọn lọ̀gá yín nìsín. Wọ́n yé sọ̀gá wa àjọ ń bẹ ni. Lédè kan ẹ̀yin lọ̀gá wọn. Lè sọ pé mi lọ gbà wá lọ̀gá wọn àjọ ń bẹ ni. Ẹ̀yin ọdẹ odò ẹ dára yín lójú. Ọdẹ ò lè dára rẹ̀ lójú pé wọ́n pẹ̀ràn bọ̀. Ṣùgbọ́n ẹ̀yin dára yín lójú pé ẹ gbọ́dọ̀ má mẹ́ja bọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run yóò ti mọ ní ọmọ. Bó o lẹ ṣe fẹ́ ìyàwó yín? Obìnrin mi. Ṣé ẹja lẹ fi tán àbí? Ìfẹ́jà tán. Ọ̀dọ́ wa gbọ́ bí tí wọ́n ti mú ọ̀bọ tẹ̀ ń pa ọ̀bọ̀kún tẹ̀ ń pa sáwá tẹ̀ ń pa àlégbà. Àríra wa náà lálẹ́ àwùra wa ń bi ibi ìrìn sí. Wọ́n ti sọ fúnfún pé bàbá àwọn ẹja ní máa pa. Kì í ṣe ẹja.
kìí ṣe ẹja la fi fẹ́ra wa àríra wa wúra wa ni gbẹ̀yìn báyìí ti dáa níbi tí ń rìn sí wọ́n ju èèyàn pé ẹni báyìí èèyàn dáadáa ni. àwọn tí ń gbọ́ yín látàárọ̀ mo fẹ́ kẹ́ kọ́ wọn ní egbòogi bíi méjì kí wọ́n mọ̀ pé gbígbọ́ táwọn fàkókò lẹ̀ táwọn ń gbọ́ yín wọn ò fàkókò wọn ṣòfò. àdá adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọlọ́run tó ní ilé ayé tó ní ọ̀run tí ẹ bá mú ọ̀kan tí ò lójú owó ẹyọ tí ò lójú ẹ wá wọn jò pẹ̀lú odidi atare kan kò níye gbẹ́rẹ́ pọ́sátì jẹ́ oríkèé kọ̀ọ̀kan oríkèé ní gbogbo ibi tí oríkèé gbẹ́rẹ́ kọ̀ọ̀kan gbogbo ibi tí jẹ́ oríkèé gbẹ́rẹ́ kọ̀ọ̀kan tí wọ́n bá jọ lẹ́ẹ̀kan ọ̀kan tí ò lójú owó ẹyọ tí ò lójú wọ́n wá mú odidi atare wọ́n fi jò wọ́n wá kódà bó ṣe ọmọ tí wọ́n bá fẹ́ràn wọ́n lè fún gbẹ́rẹ́ kan ní oríkèé báwọn tí ẹnìkan bá fẹ́ kọjú ìjàdá tàbí pé àbí kan Ọlọ́run ó fún ní ìṣẹ́gun. oògùn kẹ́nẹ̀ ṣe oògùn kẹ́nẹ̀. ìṣẹ́gun ni. ìṣẹ́gun ọ̀tá Ọlọ́run fún gbogbo wa ń ṣẹ́gun. àmín ẹ fún wa nìkan sí. ó dìgbà míì. ẹ fẹ́ fi nǹkan lẹ̀ tààrà. ó dìgbà míì. àṣẹ nǹkan.